Oluwa ni oluso agutan mi emi ki yo se alaini omo mi dubule ni papa oko tutu omo mi lo si ha omo ti dakeroro on tu okan mi lara omo mi lo si pa ona ododo nitori oruko re nitooto gbogbo mi ko yi bi emi ti le rin laarin aforifoji ojiji ku atami kereje kereje eya agbigbo abede to girima girima laye o tan abedoye ina n jo ogiri o sa. Yo bẹru ibi kan tori iwo wa pẹlu mi ogo re ati opa re won tu mi ninu iwo te tabili sile ni waju mi oju awon ta da ororo si mi ni ori ago mi si kun akunwo sile.